àfáà wa. ẹlẹ́yà wa. sí ọ̀sìn. tí kí ni fi ṣe o. aṣọ yín mo rí tẹ̀ǹdì kí ló adé. èwo ni ìdáhùn gangan tí ìwọ kan ti mọ̀ tọmọ wa bí mi léèrè bí ọba wa mọ̀ ẹrù tí mò ń dì tọ̀ òyìn ṣe tán òyìn rí kókó ginu o. èwo ń ta sáàmù ta lóyún ń bo ni kókó ògì. èmi lóyún ìlú aláyàkí sì ń kókó ògì. ìlú aláyàkí lọ́dọ̀ rẹ̀ yín fowó sí e tẹ́ ẹ̀ mọ́ sọ̀rọ̀ rẹ̀ gbogbo ìgbà. ibo lẹ̀ tí a fojú gan ni ara yín gbẹ̀yìn ẹ dúná ẹ tí ẹ ṣe pé lórí aago. mo ti ń pè tipẹ́ tí nọ́mbà rẹ̀ lọ sáfíìsì ìlú wọn dára bí ti wù ọmọ. òkúnnú ẹja tún ọ̀rọ̀ ìró ẹja tún ro ẹ ní sùúrù lórí ipò tá a wà yìí o. èmi ni kí n ní sùúrù kádànwó wa dé bá mi kọ́ dàda tán wà nílájú mi lẹ̀ kádà tán ká mi má dà tán. olúwa jẹ̀bi ọlọ́njẹ́ wa bí títí jẹ lọ ilẹ̀ yóò gbé mi nù wà lẹ́bùn mi lọ. lágbára ọlọ́run ọba a ní jẹ̀bi ọlọ́run. ó ti tán. ẹ wo kò tí ẹ kí n ṣe rú ipò tí mo wà yìí olóyè kẹ́ ẹ̀ tí ẹ̀ rò pé fẹ́ rí ibì kan tẹ́ mọ̀ pé ń wojú ọlọ́run fọ́mọ ìgbà ọ̀lẹ́ àrò pé ẹ̀yin wá fẹ́ lọ àjò kan tí ọlọ́jọ́ dídé ẹ mọ̀ ṣe báyìí òkúnnú mọ̀ ṣe báyìí. Rúkàyà kí tó fi wá sílẹ̀ fáfọ́ mọ́ ń bà rí wò mí dáadáa tó o bá ń gbọ́ àṣàlátù kọ́ irú mi náà nóòmì irun ìdájí níjẹ́ bẹ́ẹ̀ mo ti lọ. Ojoro mi jo, ojo, ojoro mi jo, ojo, ojoro mi jo, ojo, ojoro mi jo, omi dúdú, omi dúdú, fojú jaro, fojú jaro, kò lè rẹ̀ṣọ̀, kò lè rẹ̀ kíjì pa wá, ojoro mi jo, ojo, ojoro mi jo. Ojú omi la wà yìí, òjò dára ìlú aláyàkí, òjò ọ̀rẹ́ ẹni ta ti rí tipẹ́, òjò tá bá wà lọ kò lè wò, ojú ọgbà mi la wà yìí, òjò ìwọ ọlọ́kọ̀ gbé mi délé, má jẹ́ kọ́kọ́ yí dànù, òjò ìlú aláyàkí mò ń lọ, mo fẹ́ fojú kan ọ̀rẹ́ mi, òjò ojoro mi jo, ojoro mi jo, ojoro mi jo, ojoro mi jo, ojoro mi jo. ẹ̀yin lẹ wá nú àní. èmi ò tí ì dáyé ń gbà yẹn. nú àná pẹ́ díẹ̀ ọlọ́run náà bá nú àwa tiẹ̀. ọlọ́run ló ń bá wa náà wá tiwa. mo rí bẹ́ẹ̀. ibi tá a wí la dé yìí. a jẹ́ pé ọ̀rọ̀ bù sínú. akùnrin náà arákùnrin ẹ wá arákùnrin ṣé ò ní fún mi lówó mi ni. ẹ dákun ẹ má bínú ibi tí mo lọ níbẹ̀ lọ́kàn tèmi ẹ má bínú sí mi ẹ dákun owó yín rè. ẹ wá èèlò ló kó fún mi yìí. 3,000 ni. 2,000 naira tó kù nǹkan tó bá yá sí ẹ ní wọ́n ti ń sódò. títí sódò bò ó ńgbà tí ń wọkọ̀ sí Morocco sí Spain ẹ̀yin náà ẹ ti 3,000 mú. ṣé yẹn ló wá ní kó má fún mi lówó mi. ibẹ̀ yìí náà rí pa jẹun lójú ọ̀nà nígbà tá à ń bọ̀ mo sì mú sẹ́yìn ìdókù mo fi ṣe sàrà fáwọn tí ń tọrọ owó pé kí ọlọ́mọ yà àkóso mi nígbà dáàrin omi tọwọ́ yín gbọ̀n tí ń mì báyìí àbábọ̀ mi lọ ọlá sàrà la jẹ. ó dá máa lọ o ti wá bá wọn dódò lẹ́ni o ò ní farakun mi èmi olódò ni mo sọ bẹ́ẹ̀. ẹ máa ṣe pé yẹ̀yẹ̀ ẹ̀yin lẹbí mi ni ẹ̀yin náà gbé ọkọ̀ ìlú yín ẹ̀yin gbé 5,000 naira sí ṣé ń gbé ṣé Libya là ń lọ ni a sì dojú ọ̀nà ààrẹ yin awó ẹ̀jẹ̀ ẹ̀fọ́ ọ̀kùn ìṣólẹ̀ abidé ọlọ́run lọ́ní kọjá abéjèjì nìkan bí o bá pọ̀ jù àìsàn olúwo ti kú ẹ̀mí sọ ẹlòmíràn ọmọ tún so èmi wá jẹ́ tuntun sólúdò tí ń fojú tí ń mójú tówó ẹ ti yín mú ègbé yín ò lè rìn mí o kó máa jú mi jáde ẹ̀yà ẹ̀sọ̀ fún àyẹ̀dá bá débi àìsẹ̀ bẹ̀rẹ̀ rìn ni àmọ́ bí ayé àṣírí ìsìn. ibi tó ń lọ lóde yìí o ìlú aláyàkí òkúnnú béèrè kó tó ọbẹ̀ ìlú aláyàkí mórí wọlé kó dá mọ̀ yàtọ̀ ìlú aláyàkí ohun tó ṣẹ́gun tó fi pa lórí
ìlú aláyàkí. tó ṣàkàlà tó yá gẹ́gẹ́ lọ́rùn á. ìlú aláyàkí. ìlú aláyàkí o. ìlú aláyàkí. ìlú aláyàkí. ìlú aláyàkí. ẹ má jẹ́ ṣe báwọn jẹ́ ń túnra sí i sí là sí lẹ́jọ́ yóò sá tiẹ̀ gbé yóò sá tiẹ̀ síbẹ̀ yóò bá dá ṣáàkì gbogbo ẹsẹ̀ ló ti bu tátátá kò wáyà àwùjọ gún àjò náà ní èèyàn má bọ̀ dábàá báyìí là á gbà. Irin pọ̀ àbí bí vendor. Ní gbogbo tó wá já sí irú ijó wo la wá fẹ́ jó sí gbẹ̀du o. Hip hop ni. Kí ló dé? Kí ló ṣe? Wèrè ni. Wèrè ni? Ẹ̀yin wá ń kọ́? Abiyamọ. Abiyamọ tó ní abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Níbo ló dà? Àti pé kí ni mo ní ṣe fún ẹ? Ẹ ṣeun, ìlú aláyàkí gangan ni mò ń lọ. Ìlú aláyàkí? Bẹ́ẹ̀ ni. Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Mo fẹ́ lọ bá ọ̀rẹ́ mi fowó ṣeré ni. Ọ̀rẹ́ rẹ? Bẹ́ẹ̀ ni. Ọkùnrin àbóbìnrin? Ọ̀rẹ́ mi fowó ṣeré ọkùnrin ogun bújẹ́búdanú ńlá kan bíi olówó tí ń fowó ṣàánú ọkọ̀ jíbìkẹ́. Ó jẹ́ tètè padà síbi tó ti ń bọ̀. Kó yé dára rẹ láàmú. Kí ló dé? Torí ojúlówó lòun tó gbé dání. Tí o bá gbé wọnú ìlú aláyàkí, ó sọ di dẹmọ́ lọ́wọ́. Ẹrù mi lásán ni tí ń bẹnu bí ìkéṣe nǹkan bàbára bí ẹ bá sì sọ dìde kò sí ní tó burú ọmọ àrídẹgbélé mi. Kí ni? Àrídẹgbé ọkọ mi. Ta ni? Tí mo ti sóúnjẹ lè di ọ. Ẹ lọ máa jẹ. Ó sì wá jẹ́ òtútù. Ẹgbẹ̀ẹ́gbèje ìràwọ̀ kò tó mi jẹ láti sánmọ̀. Ẹ ń jẹun ẹ ń bá rí yín gan ó ti máa pẹ́ ń jẹun. Àjọ tí a dá baba yín lóko náà. Ń bolẹ̀ kó sí. Ògùn ṣọ̀rẹ́ tó kọ́ sábẹ̀ bí ẹran kun. Mo wá ṣàgbákò wáyé mo ẹsẹ̀ mọ̀ pé mo ṣàgbákò ní ìsìn tí mo dé yìí. N ò lè gbà kó tójú mi ràn. Ọ̀rọ̀ ilé ayé náà mo gbé dákun. Àdẹ́kun ọkọ mi. Ẹ má jẹ́ mi sọ kan yóò. Ọkọ mi. Ọwọ́ èsì oúnjẹ.
kí ni wọ́n rí lára mi ní ìsìn tí wọ́n ṣe sáná irú àdánwò wo lè ẹ mọ̀ ń sá lọ wọ́n sá ti wọ̀lú aláyàkí nígbà ọba yá fowó ṣeré yọ jáde ìtàkùn rẹ̀ bí yóò sì jáde ìyàwó rẹ̀ yọ jáde nǹkan bẹ́ẹ̀ lóye o. pátá ayérayé ṣebí wọ́n ló wà kí ayé tó wà o ẹ̀yìn ni ó sì wà ní ìgbà tí ayé ò ní sí mọ́ àpáta ayérayé ọlọ́run ìyanu ọba tó ń fi àṣẹ sọ̀rọ̀ mò ń ké pè ọ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí ọlọ́run wá gbọ́ àdúrà mi ó pẹ́ tí mo ti ń pè ẹ́ lórí ọkọ mi wá dá mi lóhùn ọlọ́run ibikíbi tó bá wà ọlọ́run lọ bá mi dá a padà má jẹ́ kójú àdúrà kó tì mí ó ní ká kọkùn pé wọ́n yóò ṣí ó ní ká béèrè báwa yóò rí gbà mo wá pè ẹ́ mo béèrè báyìí ọlọ́run wá dá mi lóhùn ibikíbi tọkọ mi wà ọ̀run lọ gbé padà wá ọ̀run bá mi dá a padà jẹ́ kí àṣẹ rẹ báyìí ètò fi dá ilẹ̀ méje ètò fi dá òkè méje ètò fi dá afẹ́fẹ́ ètò fi dá ilẹ̀ ó yá parapọ̀ báyìí jẹ́ kí àṣẹ náà báyìí kó lọ bá ibi tó wà ó yá lọ pè padà ọ̀run lọ dá padà àdágbé àdáfà yìí ó ti sú mi àdásùn àdájí ó ti sú mi ọlọ́run dìde nítorí ọ̀rọ̀ mi dìde pẹ̀lú àṣẹ rẹ tó fi dá ọ̀run méje ilẹ̀ méje ó yá lọ fi dá ọkọ mi padà ibikíbi tó bá wà bá mi kó sínú ọkàn ẹ̀ ó yá kó máa wá mi ó yá lọ dá padà pẹ̀lú àṣẹ rẹ lọ pè padà pè padà pè padà pè padà ọ̀run lọ pè padà mò ń ké pè ọ́ o ní láti dá mi lóhùn ní wá gbọ́ àdúrà mi wá gbọ́ ẹ̀bẹ̀ mi gbogbo ẹ̀yà ara mi látòrí mi dé ìsàlẹ̀ ó ń béèrè fún òǹgbẹ ẹ̀ǹgbẹ́ ó yá lọ dá padà ọ̀run lọ dá padà jésù lọ dá padà fún mi ọlọ́run lọ dá padà fún mi lọ gbé padà wá lọ kó sọ́kàn ẹ̀ lọ kó sí lọ́kàn. ó ṣe ọ̀rẹ́ mi. ọ̀gá aṣáku délé. délé mọ̀ nù o. láyọ̀ tán fi wá sílẹ̀ náà ló máa padà bá wa lágbára Ọlọ́run. àmín ya Rabbi. báwo wà ní ṣó ti gbúrò. mi ò mọ gúrò kankan mi ò rí pé wọn àdúrà mi ṣáà ni pé kọ́lọ́n ṣàjẹ́ kan gúnlẹ̀ sí ibùté ògo. ìyẹn ti di dandan lágbára Ọlọ́run ó lè jẹ́ pé nẹ́tíwọ̀kì tán àyẹn ni ò dá o mo wá fi ń dá ẹ lójú pé láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run wàá gba ìpè wọn. àmín náà. àmọ́ kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ mo ní kí n sáré wá fún ẹ ní owó kékeré kan torí o lè fẹ́ ra àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ sílé. àmọ́ ṣe yọnu àmọ́ ṣe yọnu. gbà lọ́wọ́ mi jàre. kí ni. adúrú owó yìí èyí ti pọ̀ jù ó ti pọ̀ jù yọkó ń bẹ yọkó ń bẹ. Rukayat bóyá lo mọ̀ wípé ikú wa ó ti di àjọkú àwẹ̀ wa ó ti di àjọgbà. ọ̀rẹ́ mi irú rẹ̀ sọ wọn yóò dáa fún gbogbo ohun tí ń mí àtẹ̀yí tí ò mí ní gbogbo tọ́lọ̀ ń jogún fún ọ kò sí kankan tó pàdánù rẹ̀. àmín tètè máa lọ. o ṣeun ọtí ẹ ò dúró kó wá nǹkan kan jẹ. màmá wá jẹ́njọ́ mi. ọ̀rẹ́ mi o ṣeun gidi gan. ẹ pẹ̀lẹ́ o mi ò mọ̀ pé yàn wà ń bẹ̀. mo wà ń bẹ̀ àti ẹ̀dúpẹ́ tẹ̀yìn tí ẹ̀ súnmọ́ mi àná tí mo débí gbogbo àwọn obìnrin tí mo bá wọn kàn sani. ẹ̀yin ni ẹni tó sọ pé wọ́n lò lóru àná. èmi ni. kí lẹ wá ṣe nínú ìlú wa yìí. ọ̀rẹ́ mi fowó ṣeré mo wá wà. fowó ṣeré. bẹ́ẹ̀ ni. tí n bá gbọ́ yín yé orúkọ ọkùnrin ló ń jẹ́ báwọn. borí akọ ọba burú kò gbọ́dọ̀ sọ pé òun wá ọ̀rẹ́bìnrin ń bọ̀ ń lù yín tó jìnnà bí ọ̀nà ọ̀run yìí ìlú yín jìnnà ọ̀rẹ́ mi làkàn bí olówó yaluma ọkùnrin ni. fowó ṣeré ẹ máa wọlé bọ̀. ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé wo ẹ ṣé o ẹ ṣé gan owó mọ̀ dá o owó
ṣe rí afẹ́yàwó mi ọ̀rẹ́ mi ọmọ ẹran tó dáa lọ́bẹ̀. ibi tó ń lọ lóde yìí o ìlú aláyàkí ògúnnú bèrè kó tó wà bẹ́ẹ̀ ìlú aláyàkí borí wọlé kó dá mọ̀ yàtọ̀ ìlú aláyàkí ohun tó ṣẹ́gun tó fi pa lórí ìlú aláyàkí tó ṣàkàlà tó yá gẹ́gẹ́ lárùn á ìlú aláyàkí ìlú aláyàkí o ìlú aláyàkí. ẹ dákun kí ló fà á tí gbèsè ayé àwọn ilé ìwé wa rí bó ti rí. ẹ̀yin náà ni. èmi bò lẹ́nu alẹ́ àná sí àárọ̀ yìí tí mo dé lu yìí làwọn ọmọbìnrin tó dáa tí wọ́n níyì tó ló ń kẹ́ níyì ayé wọn wá rí bákan báwọn. Bí adániwáyé ṣe ṣẹ̀dá gbogbo àwa obìnrin tá a wà nínú ìlú inú yẹn kò sí kankan láàrin wa tí ò ní ohun àmúgbéjó àmọ́ bí gbogbo wa ṣe pọ̀ tó báyìí kò sí ọkùnrin kan báyìí láàrin wa. kí ló dé ogun kó wọn lọ ni. ìrìn òfò ìrìn ìyà ìrìn àdánù ni gbogbo wọn rìn lọ owó ni gbogbo wọn náà wá lọ tí wọ́n gbàgbé yìí sílẹ̀. ẹkún ọkọ mi fẹ́ẹ́ dé òun ló sọ ọ̀pọ̀lọpọ̀ di afọ́jú olólùfẹ́ mi ń bọ̀ lọ́nà òun ló sọ ọ̀pọ̀lọpọ̀ di wèrè àìrídùnnú àìráyọ̀ òun ló sọ ọ̀pọ̀lọpọ̀ di arọlápá rọlẹ́sẹ̀. ọmọ ṣe o ẹ dákun fowó ṣe rí ọ̀rẹ́ mi wà ń kọ́. ìgbà tẹ́ ń bọ̀ nínú ìlú wa ẹ rí ìtẹ́ òkú. bẹ́ẹ̀ ni mo rí. ibẹ̀ la máa ń sin gbogbo àwọn ọkùnrin tó máa ń gbé wá látẹ̀yìn òdì sí. bẹ́ẹ̀ ni àwọn ìyàwó wọn ló máa ní kọ́ sí wọn síbẹ̀ nítorí pé ààyè wọn ò kúkú wúlò fún wọn ṣé òkú ló máa wá wúlò fún wọn. fowó ṣeré yín ó ti fi kú ṣeré tipẹ́. yéè mo jẹ gbèsè. kí ló dé ṣé ẹ dáwó sí lọ́wọ́ ni. ń dáwó sí lọ tómi ti yẹ fún wíwá lu ọ̀dọ̀ rẹ̀ ni mo rò sí. a jẹ́ pé àgbẹ̀kẹ̀lé yín ti já sófo. ẹ jọ ìyàwó ọ̀rẹ́ mi wà ń kọ́. Chibike. Inna lillahi wa inna ilaihi raji'un ọ̀dọ̀ rẹ̀ láti wá ọlọ́run ọ̀dọ̀ rẹ̀ la ó padà sí. sọ́ọ̀mà mo bẹ́rí ẹja tán nú omi ayé ológun la wà omi ti tán nínú ẹja ti tán nínú omi atẹ́gùn gbé páànù ọ̀tá mi lọ òjò wa ń pa á. Mami jókòó. Ìpín san mí. Mami, oníkẹ́jú kò kí wá jẹun. Ìpín san mí. Mami, oníkẹ́jú kò kí wá jẹun. Ta ló sọ pé ìpín ò san mí? Oúnjẹ mi kọ́ lẹ gbé wá. Bẹ́ẹ̀ ni màámi. Ẹ ṣeun. Rìmádé, ẹ kú ọ̀rọ̀ mi. Ẹ kú ìtọ́jú mi o. Ẹ kú àìgbàgbé mi. Kí la fẹ́ gbàgbé yín fún? Ìyá méjì òṣà kì í bí ni. Ẹ̀yin lẹ mọ̀ yẹn. Ọ̀pọ̀ ọmọ ló wà nílùú òyìnbó
wọn ò fẹ́ gbóòórùn ìyá wọn mọ́ wọn ò fẹ́ fi ojú rí ìyá wọn mọ́ débi pé wọ́n fún un ní oúnjẹ jẹ bẹ́ẹ̀ àwọn náà ó sì ṣàbíyamọ àgbà sì ń bọ̀ wá kàn wọ́n adániwáyé ń bọ̀ wá fi àgbà jẹ wọ́n ń yà. Màámi ẹnìkejì wòye. Àníkẹ́ wálé wá máa sùn bá ṣe ń gbóúnjẹ fún yín bíbá ikọ̀ tẹ́ wa lọ́rùn. ta ni kí n máa sùn tì. Màámi àwọn náà ní. ìpín san mí níjọ́ tí bàbá yín ti kú lèmi náà ti kú ni mo ti tẹ̀lé ẹ jẹ́ ń jókòó bí kí n máa jókòó ti igi oko káàjọ máa sùn káàjọ máa jẹ. Dání o. Ẹ máa ká sàn o. Ẹ ra o. Yes sir. Ẹ ṣé sá. Ẹ dákun láti bo. Láti lo wa yìí náà ni orúkọ tèmi ni Aláyàkí. Ó kọ ìlú ni mà ń jẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn baba ńlá tèmi ló tẹ̀lú ìdó mo ní kí n wá ṣe yín lálejò ní kó wá dàbí ìpẹ́ ìrànwọ́ mi. Ẹ mọ̀ ṣeun ẹ kú àlejò wa ẹ kú àná sí èyí tó mi tí mo dé sílé rẹ̀ oúnjẹ tó gbé fún mi náà nìkó tó gbé òun náà jáde àwọn kan náà tó wáyé bí wọ́n tún gbóúnjẹ mi wá wọ́n tún fi tíìmù sí. ọjọ́ wo la ti rọ́kùnrin gbóúnjẹ fún gbẹ̀yìn jíjẹ mímu yín ọwọ́ tàwa ló wà. ẹ sì mọ ibi ọ̀wá nípa yín láéláé. inú ebi làwa wà ń lu yìí o. kí ló dé wá ń fowó jẹ tọrọ. okùn inú náà lè máa fi gbé tòde nígbà tó bá yá. ó tẹ́lẹ̀ sọ mo mọ̀ pé ibi tẹ́ ń lọ nù ibi tí ń ti wọkọ̀ ojú omi ti máa padà lọ ìlú mi nìsín ó dínà téèyàn fẹsẹ̀ yín kí ó tó dé ìlú yẹn ó yẹ kí n jẹun dáadáa ó yẹ ń jẹun. kò sóhun tẹ́ bèrè tí èmi Aláyàkí tí mi ò ní fún yín. òótọ́ lọ sọ Aláyàkí dákun wọ́n pè mọ́ sàn kọjú àwọ̀ mi mú owó díẹ̀ lọ́wọ́ rẹ̀. owó kí lẹ tún fẹ́ rà. wọ́n ti fọwọ́ pa àtúntò náà. ẹ dákun kí lẹ gbàgbé sílé tẹ́ ẹ̀ rí ń bí tẹ́ tún fẹ́ lọ mú. ẹ má wọrí kò sí nọ́bẹ̀ kó ṣọ́ọ̀kì yìí o ọwọ́ yín á tutù ẹ̀yin gan ẹ máa láìka ara yín. 220 footage today 220. Jọkẹ́ Lọ́ládé ó lè máa ní ọ ó lè ọlọ́kànjú àní ẹ Jọkẹ́ ọkí mò ń kìlọ̀ fún ọ Pé kí ni? ó lè ní ẹ Ìwọ gan ló lè. ìkóníkan ló máa ń wù Ìwọ gan ló lè. ó lè ní ẹ Ìwọ ló lè. ìkóníkan ló máa ń wù Ó lè. Kí ló wà lára ẹ? Kí ló wà lára ẹ? Kí ló ní? Jọkẹ́ nǹkan tí máa ṣe fún ẹ nǹkan tí máa ṣe jùmọ̀ lọ́lọ́jú kòkòrò ní ẹni ìkóníkan ló máa ń wù ẹ Ó lè ní ìwọ náà. ó lè ní ẹ Ìwọ ló lè. ní ẹ Ìwọ ló lè. Ìwọ ló lè. Ìwọ ló lè. Ìwọ ló lè. ìkóníkan ló máa jà ó lè. ẹ fẹ́ yẹn jọ. ẹ gbọ́ ni. ẹ ká tiẹ̀ pé àwọn àdàgbà mọ́tàgì tí wọ́n dúró yìí wọ́n kọ́ wọn ọ̀la yẹn àwọn tí ń lọ tí ń bọ̀ tí mi náà sì ń wò lọ́ọ̀kan kí n tó débi àwọn náà kọ́ wọn ọ̀la yẹn eléyìí náà fọ́ lẹ́rán bí kọ́la yín ṣé nǹkan ṣe yín ni ṣé ẹ̀jú báyọ̀ láàrin ìlú yìí ni kí ni tí ń fàjà tẹ fi ń gbógun tira yín gan-an. Ayé yẹn máa dà wèrè yìí ni. báyìí má sọ báyìí mọ́
àìpé ẹgbẹ́ ní wèrè mo ti wèrè. ó lè ní ó lè olójú kòkòrò òun ni ẹ. kí ni tó jí. ó gbọ́ ọkọ mi ni. ọkọ tiẹ̀. bẹ́ẹ̀ ni. ẹdúná ṣé ọkùnrin tí ń bẹ nínú ìlú yìí sọ pé méjì lẹ́yìn mi ni. ọkùnrin òkú pé méjì ọkọ tèmi lóhùn. ọkọ wọn adá ẹjẹ ń rí. òun ni. lọ́ládé tèmi tó hùn ún ni tó fẹ́ gbà. ó bẹ mọ nílé iṣẹ́ ẹ̀sìn èrè ẹ má dà mí lórí irú. ṣọkùnrin wà nílùú ìtafẹ́fẹ́ ni àwọn omidan ìlú yìí là ń fẹ́ra wa. ẹ má jẹ́ òye àyè lẹ́nu ṣe rí àwọn omidan ìlú yìí àkúlẹ̀ lọ́jọ́ ọ̀la tẹ́lẹ̀ àwọn bàbá wa ń dúró tì ìyá wa ńlé ọ̀nà ẹyọ kan ṣoṣo táwa mọ̀ tá à ń tọ̀ rè tá fi múnú ara wa dùn pẹ́pẹ́pẹ́. ọ̀nà kan tẹ́ ń tọ̀ tẹ́ fi múnú ara yín ni pé obìnrin náà ní ń. àṣé sódómù àti gòmórà mo wà tí mo ti ń jẹ tí mo ti ń mu bí ìdùn ní ìsí fúra kílẹ̀ ò tó parẹ́ kọ́lọ́hún tó parẹ́ èmi yóò ti kú láàrin yín. wo ìjọ tó bá tún bá mi dá kan tó kí ló ṣe máa já òun jọ kan ni. o ò lè ṣe nǹkan kan. èmi ò lè ṣe nǹkan kan. nǹkan tí mo ṣe fún ẹ. kí ló fẹ́ ṣe. àrè àkù. wo àwọn ẹbí ẹ bẹ́ẹ̀ wọ́n rí ẹ̀wọ̀n onídàá ẹ̀ mọ̀. ìwọ. òkú náà kí ló dé orí ìrònú yìí náà lẹ ṣì wà kí ló ń ròyìn nínú ṣé ti ebi tó ń pa yín ni àbí kí ni nǹkan tó ń jẹ yín yà pàtó báyìí. wo èyí tó mi kì í ṣe pé ó gbìyànjú ó ń gbìyànjú tágbára rẹ̀ ká àwọn ibi tó kọ́ tọ́wọ́ mi kù sí náà ni tó kù sí ó lágbára. kí ló ṣẹlẹ̀. owó iná ni. owó kí lẹ fẹ́ fowó ṣe. mo fẹ́ fi wọkọ̀ padà sí ìlú mi. ṣe fẹ́ gbọ́ nínú gbogbo ìlú ìpátá ẹ lè rógbà lọ́wọ́ obìnrin kankan. nítorí èmi nìkan ṣoṣo lọkọ ní ìfowóránṣẹ́ sí. gbogbo àwọn ọkùnrin tó pọ̀ nínú ìlú yìí wọn ò bójú wẹ̀yìn. owó tọkọ mi dẹ̀ ń fi ránṣẹ́ sí mi òun lèmi àti yín fi ń jẹun. àmọ́ kí ọkọ mi wá kówó ránṣẹ́ sí mi kí n wá kó fọ́kùnrin kan kò jọ rárá. ẹ jẹ́ má ì tí mi kanlẹ̀ lẹ́yìn kẹ́ lọ bomi sára kẹ́ ẹ wá sùn jẹ́. ṣé tèmi tí wàá bá mi báyìí táwọn fẹ́ rò tèmi fún ọmọ dáná o ọmọ díàbù dáná o ọmọ díàbù dáná. pọ́sí báwo ni ṣé bí wọ́n ni mò ń kí. ọ̀gá o kí ló bá kiri olóṣèlú káàkiri kó bá ní. ó tó bá kékeré fọ́ báyìí kò kí ń mọ ìran o torí ìran ò kì í sójú tẹ bá béèrè lọ́wọ́ mi màá rí wì. mọ wì àwa ń gbọ́. ẹ wo èyí tó mi ó gbàlejò ó gbé sínú ilé ó dẹ̀ ń gbádùn ẹ̀ láti jọjọ́ yìí. ìwọ ló ń wí báyìí ta ni ìfáwọlé tọ̀ sí òun jí fa. ó gbé ọkùnrin gìlọ̀tọ̀ tó bá ń sílé kò rí nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ èmi wà mọ̀ pé òkúnnù ó pẹ́ tó bá ń ní màmá ti gbà sílé láti jọ yìí. kí ló bá wá ṣe. oríire ò bá ti gbẹ bíi tèdè. sọ̀yàn ni àmọ̀kẹ́. yìí ní súnjẹ ojoojúmọ́ ni ó mọ̀ fọ́ mi ń písìn bíi ọjọ́ wo mo ti réèyàn béèrè pé kí n mò ń tà. ẹ ṣe tí wàá fẹ́ gbọ́ ṣàrẹ́ mi tèmi èmi tẹ̀ ń wò yìí èmi ti dọkùnrin kò sí tí ń fọkùnrin ṣe mọ́. ọlápọ̀sí èmi ní tèmi ń fọkùnrin ṣe ń tèmi bó o sì ti ń wò mí àkúfọ́ ògùn ni mí mo dúró ti kanra. ẹni kí a ní ẹ ṣé wàá jọ oúnjẹ ni. pọ́sí ọjọ́ oúnjẹ lọ. ṣé àwọn ọkùnrin wa tán dà wá lẹ̀ báyìí láì tí ìgbádùn ayé wa tó àbí ẹgbọ́n náà ṣé ẹ̀ẹ̀mọ̀ pa ti ń gbò ni. ẹ ti ẹ̀ dúró náà ṣé àìrọ́kùnrin dédé wa máa gbóbìnrin. ìwọ ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣọ́ra àwọn ọkùnrin wa yẹn tá láàárọ̀ bá ní ọ̀dà fún wọn
alálẹ̀ òní jó dáa fún wọn. òní yẹ wọn gbogbo ibi tán bá wà afẹ́fẹ́ rẹ̀ òní fẹ́ kọ́. tọ́lájọ́ kan kí lẹ̀ ń sọ kí n bá yín dá sí i. báwo lè ṣe máa ń ṣàjẹ́ ìbẹ̀wò yàrá yìí ó kàn ṣàbẹ̀dẹ̀ ṣákí ló fi lù ẹ́ jọ. aṣàgbẹ̀nu wa lẹ́jọ́ aṣàgbẹ̀nu dé má kàn sọ̀rọ̀. kí ló dé ẹ forí kòṣù òní kí ló dé wá ń hó bọ̀ báyìí. ìgbà mi ṣe tí mo sọ ìdìbò. Hello. Ẹ kújọ́ mẹ́ta o. Kí Alówádé tẹ́ ẹ̀ tiẹ̀ pè láti jọ ẹ̀. Iṣẹ́ ni wàhálà iṣẹ́ tí mo ń ṣe bí ọ̀pọ̀ gan-an. Irú iṣẹ́ wo lẹ wá ń ṣe tó wá le tó bẹ́ẹ̀ o? Tẹ́ ẹ̀ tiẹ̀ rántí ilé. Jámọ́ là ń bá kí. Ọlọ́njà ètè ìrówó padà ká padà lé ni. A ní olórí burúkú ní ìwọ àti àwọn tí ẹjọ́ lọ yẹn. èmi náà sọ bẹ́ẹ̀ mọ́ má ṣàǹfààní. òkè bó ṣe fẹ́ ṣe nìyẹn sórí bájú ò bá gbìyẹ máa bọ̀ ńlé. kí ni mọ́rọ̀ bó lè kú sájò bó bá ilé kú sájò pẹ̀rẹ́ wọn ò gbọ́dọ̀ gbókù rẹ̀ wá bá mi lé. hello. níbo lẹ wà náà. orí àpáta kan mọ́ ni ibẹ̀ sáfìsì wà ní. bọ́ọ̀ bá ti síbẹ̀ wo ò lè pè ọ́ wọlé ìwọ náà ò sì lè pè jáde. yìí ń bójú mu ẹ dákun ẹ kún bẹ kó lọ ẹ mú àwọn afẹ tí kò èpè. èpè gbígbọ́ kí la fẹ́ fi ṣe ó di hip hop ní a lè má gbọ́ ojoojúmọ́ là ń gbọ́. ṣé ní mọ́tò tó lórí wọ yẹn gan mọ́tò tó lórí wọ wà lẹ́yìn gan ló máa ṣekú pa ẹ́. Ahusubilayi. ọ̀rọ̀ kan náà ló sọ yẹn. Ahusubilayi mina shaitani rajim. ìlú Ẹ̀pẹ́ lẹ́ ń gbé ni. ìlú Ẹ̀pẹ́ gan Kùránì làwọn tí wọn máa ń ké gbogbo ògbà èwo ń tèpè ìlú ò bá ṣe pé kẹ kú òun bẹ o. ẹ ti fi pé yín sẹ́yìn tọ́ ẹ ti fi já kọ́ọ̀lù tèmi jáde. kí ló sọ ń sìn. òkun nù sì mọ bọ̀lé òkun nù. ìwọ ọmọkùnrin ṣé wọn kò yàn mí jẹ ni ẹlẹ́dàá mi lè máa dá fún ẹ ìwọ lórí burúkú máa ṣàǹfààní. àti pé tẹ́ ń gbọ́kọ̀ yín sẹ́yìn náà ti pọ̀ jù. ẹ wo ẹ má rọ̀ mí o torí ẹni èpè ni ẹ jẹ́ ń gbé ṣépè. ó ti tó. anybody ò lè rẹ̀ mí lẹ́kọ̀ọ́ ìyẹn kúkú lè rẹ̀ mí lẹ́kọ̀ọ́ já fi mí lẹ̀ báyìí. ẹ wo rẹ̀mí wá lè mí àwọn èèyàn kan máa ń pè mí lókùnún ni rẹ̀mí ni mí. rẹ̀mí lè jẹ́. rẹ̀mí ni mí ó ti tó ẹ má sunkún mọ́ rẹ̀mí ni mí ẹ fẹ́ sọ. ẹ pẹ̀lẹ́ ẹ rọra o torí ẹ pẹ̀lẹ́ ẹ rọra o ẹ ǹlẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́. ṣẹ́rí kan. irun bíléèdì mọ ní ẹbú yìí dà. májèlé tó dájú lẹ̀ wọ̀ yẹn bí èèyàn bá ti wá jẹ tán ohun tó máa ń dà fún nìyẹn ẹ sì mọ̀ pa abẹ́fẹ́lẹ́ ò bá kún rẹ̀. gígé ni ó gé fún dànù. bẹ́ẹ̀ ni. ẹni ó bá sì jẹ́rú ilé tí bá ti ń kó ẹ̀jẹ̀ báyìí ni ó mọ̀ ya ẹ̀jẹ̀ ta ló wá sọ pé kò sóògùn. ogun bẹ́ẹ̀ mọ̀nà ká yìí. ẹ jọ ta ló fẹ́ mu eléyìí lé orí breakfast tó bá jẹ tán. bọ́kọ̀ mi ò yẹ gòkè tó bá ti dásẹ̀ wọnú ìlú ìpadà mo ti máa kọ́ ṣe jẹ fún rẹ̀. èmi fẹ́ máa lọ. lílọ tí a jẹ ẹ tí ì lè lọ o ṣe rí nígbà mi fẹ́ látọwọ́ yín ni pé kẹ́ máa ṣe gẹ́gẹ́ bí òye gòkè ọkọ mi ṣe ń ṣe fún mi
ló bá tán. èyí ó lè dé o. Kí ló dé? nígbà tí Oyègòkè bá wa dé ṣé oyè tèmi ó ṣẹ̀ṣẹ̀ wá máa sọ̀kalẹ̀ ni. àti pé èmi náà fi ìyàwó kan lébi tiẹ̀ yìí ṣé kí tiẹ̀ náà wàá gbé ni. ẹ gbọ́ mélòó nú àwọn ọkùnrin tó wà lájò ló máa ń ronú bẹ́ẹ̀ ṣe ń ronú yìí. kò wọ́pọ̀. ẹ gbọ́ náà kí ló ṣì ń dá yín dúró sínú ìlú wa yìí. owó ni owó kí n rówó tí n fi wọkọ̀ padà sí ibi tí mo ti wá ni ló bá tán. owó yẹn ṣe ń tó lè ẹni tó bá di lálẹ́ ẹ̀yin wá bá mi máa fún yín tó bá dẹ̀ di láfẹ̀mọ́jú ọ̀la báyìí kẹ́ máa lọ sí ìlú yín kẹ́ lọ báyàwó yín. ìbàjọ́ ń bayọ̀ o. kò sí láburú kí wàá ní jíjẹ kí ni mímu. jíjẹ wẹ̀ ẹbu ìsìn bẹ́ẹ̀lẹ̀ ẹ̀ tí ì palẹ̀ mọ́. fún mi ní stíìkì jọ ọkọ Fẹ́mi lówó kí ló ń wọ́rí ẹ̀ náà. fún mi kíní náà èwo wá ní kọ́kọ́ fún ẹ lówó abẹ́ẹ̀dì fún mi something jọ. òkúròwò sanrí náà fún mi náà tí mi bá fún ẹ lówó ló máa ń sọ̀rọ̀ kí ni problem rẹ̀ ṣàgbà. èlò wa ló wú ẹ gan-an tó ti torí ẹ̀ ń pariwo òṣì ṣé mo fún ẹ lówó rí ni mo wá síbí mi fún ẹ lówó rí ni. báwo yẹn pariwo sórí táyì tó máa tẹ ó ti pọ̀ mo ní kó Fẹ́mi lọ́wọ́ mi kí ni problem ẹ náà. òkè tí máa fún ẹ kọ́ kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn. mo Fẹ́mi mi mọ̀ kọ́ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ Fẹ́mi lówó. olóòrùn ẹ máa fún ẹ lówó ẹ náà ó yá gbà. yẹ kí wọ́n máa pè ọ́ lówó. eléyìí nǹkan tún gbà sí olóyè burúkú mo ti sọ fún ìyá ẹ pé kó yẹ máa ranjú mọ́ mi kò yé ẹ yẹ máa ranjú mẹ́mi mọ́ èmi ò sínú ẹ pẹ̀lú ẹ̀ ṣó ti gbọ́. olóṣè kọ́sítọ́mà mi ni o ó yẹ kí bọ́kọ́ ti lè ṣe ó yẹ kí bójú ẹ̀ jẹ́ gidigidi ni. ọ̀gá ẹ̀ ó lè ń dá fún ìyá ẹ̀ olóṣì àwítán ó kó gẹ̀ gbogbo ètò okó ìgan tìmùtìmù tó kẹ́gbìn dà sí. ó sì lọ èmi já ẹ̀ ni wàá wà ń lò ẹ̀. èmi kúkọ mo bá yí ẹ jẹ́ kó má láyà. lọ pé mi ẹ̀ ọkọ pé mi lọ. máa fún lórí bẹ́ẹ̀ yẹn. ẹyọ kan kó kú. bàbá ẹ ló gbé sí kó kú. bẹ́ẹ̀ mi lówó ìjọ. olùwòrán aláwòrán là sóòrì wa rí ni wá yọ tójú ẹ kúrò lára wa. kò sí yọ ni èmi náà bá gbìyànjú kí n yọ ẹ wò ó sẹ́ẹ̀rí gbogbo nǹkan tẹ̀ mú yìí kò lè tán sòrò ilé ayé yìí àti pé bẹ́ẹ̀ ṣe wà mo ṣe ń wò yìí orí bíbẹ́ kọ́ lóògùn náà orí. orí ẹ pé jàre àmọ́ kí la fẹ́ ṣe sọ̀rọ̀ wa tá a bá mọtí torí bá ṣe wà yìí ayé wa ti bàjẹ́ àdèmọ̀. ayé yín ò bàjẹ́ àtàwọn sọ pé ayé yín bàjẹ́ kò sí ní tọ́ba ìráyé tí ò ṣe túnṣe bẹ́ẹ̀ nìkan bá láyé òun ti bàjẹ́ kò ṣe túnṣe mọ́ ẹ pé kọ́ ló ṣòdì lálẹ́ yọ mọ̀ pé kò sí tí ò ṣe túnṣe. Mr. Okunu ohun tí àwọn ọkùnrin sọ ayé wa dà ní o ìṣe bá ṣe yàn látọ̀run ni. ọmọ ṣe o ẹni wa kú lu àìlọ́bẹ̀ èmi sì mọ àwọn ọkùnrin kan tó jẹ́ pé tí wọ́n bá rí físà ìlú ìgbà ibi tí wọ́n kù sí ni wọn ò ní lọlé mọ́. kí ló dé o. gbogbo bánà àtẹ̀tà náà ni àti tẹ́ǹtì wọ́n bá rí físà ìlú ìgbà ẹ gbàgbé ẹ̀ àbúrò mi kan ti ẹ̀ ń bẹ Sodiq Adébáyọ̀ bọ́bá ẹ̀ dẹ́yìn kò ní mú straw lọ ó sì ní ó mú lọ yóò mọ fani ìfìn àgàgà wa sọ olórí ẹbí tó àkàsà àyìnà gòdù ìbà rẹ mi ọba wa o àwọn èèyàn nu gàbáyìí náà kọ́lọ́ ìwọ̀ kò fi tagbá ṣe kò fi ṣe n bá ń lọ bìkan yóò dì lọ́ni yóò kó lọ́ni sakasaka ni mo kó sí adìẹ láti sọ pàṣọ olórí ayé. ẹ bá wa kó wọn wá kó wá ṣiṣẹ́ yìí. ẹ dákun ṣé iṣẹ́ àwọn ọmọ ṣe ni àbí yín ọ̀sán. ẹ máa gbọ́ Mr. Okunu wo wọ́n lagi orí wọn fẹ́ dàrú wọ́n wá clear ọ̀nà bíi bulldozer. ọmọ mi ṣe ń lọ àmọ́ mo ẹgbẹ́ ẹ̀ jókòó yìí náà gbogbo ibi tí ń pa yín kì í so oúnjẹ ẹ sá gbàgbọ́ lọ́run ni ẹ gbàgbọ́ lọ́run kádàrá lẹ́bi lè níṣẹ́mi ṣe gbọ́. ẹ kó sì lọ Okunu tí olókun nínú. tí wọ́n bá gbọ́ gbòòrò tí wọ́n bá mú ọ. ẹ bọ́ àdéhùn tó sí ilẹ̀ yìí lórí adẹ́kùn nígbà yìí sí. ẹ bọ́ kó sì sún síwájú ìjọ.
ilé yín ọ̀ka ni o sì ṣe tó ti wọlé ni. ó ti wọnú ilé ó ti fẹ́ ṣá mi jẹ. kò lè jẹ́ sèbè ọ̀ka ni o sì. ọjọ́ ti lọ náà ìgbà wà lọmọkùnrin ìfẹ́ dé ó mà ga gbogbo tó sì yẹ àṣẹ láti ṣe èmi ò mọ̀ pé tó fọ́rọ̀ àlẹ́ ká máa pọkùnrin báyìí o kí ló wá dé. ejò níbo ló wà. ó wà bẹ́ẹ̀ yẹn. ẹ láàrin. ó máa ti sá sí kọ́nà bẹ́ẹ̀ yẹn. ejò. ẹ jáde. bàbá ṣe lè ṣe ọ̀padà rò ní ejò bá. ìwọ bá mi gbómi yẹn. ejò ló ní wá pa kí ló dé torí àyè. ejò tó ń wá ibi abẹ́ ìlú ti máa pa. kí ló mọ̀ tẹ́lẹ̀ jẹ. omi náà gò ní. omi kò gò ní. omi ìlú yín ni wo acid lele omi battery. mo dáràn. ṣé wàá fẹ́ gbọ́ tó bá cooperate pẹ̀lú gbogbo wa mo máa fún ẹ mu ayé ẹ̀dẹ̀ ti bàjẹ́ nìyẹn. ẹ dákun ẹ bá fún mi torí Ọlọ́run ẹ bá fún mi torí Ọlọ́run kí lẹ fẹ́ kí n ṣe gbogbo dábàá fẹ́ kí n ṣe ní ìsìn báyìí ẹ dákun ẹ jò. èmi fẹ́ kó fẹ́mi iṣẹ́ ìtọ̀run yẹn bá mi bọ̀. èyí ò lè èyí ò lè ẹ jẹ́ máa yẹ bọ̀. sún sẹ́gbẹ́ kan. bó ti sún ẹ jẹ́ máa yẹ bọ̀. ṣe kíá ṣe kíá ṣe kíá. ó náà ní mo ní ẹ wúre ẹ wúre. ní tèmi o ó dà pé singlet ọrùn èèyàn ó funfun pọ̀ fún un. wọ́n kì í ní ìkàrẹ́. kí wọ́n bá sọ̀rọ̀ ó tún complete. wo bíbá. ṣé wàá gbà. ẹ dákun ẹ bẹjọ kẹmìlá pa ẹ dákun ẹ bẹjọ kẹmìlá pa. wo bíbá. ṣòkòtò dúdú tó wà lábẹ́ ẹ̀ yẹn bọ̀fún mi. ẹ bá dà o ẹ bá dà dákun tó lọ́dọ̀ ó pẹ́ dámi lóhùn. ó ń pẹ́. sísọ òun ẹ̀ ó tẹ̀ tú wọ bàtà. gbọ́ kí ní sọ̀rọ̀. ẹ bá mi kó bàtà ẹ̀ sọ̀rọ̀ jáde. ó yá sórí tó wà ń di ẹ̀yẹn ó yá wá bá mi bọ kó wá sùn sílẹ̀. ó yá gbà ó yá fún mi jẹ́ mo ti bọ̀. ẹ ní sùúrù ṣé o ti rí mi báyìí ṣé o ti rí dáadáa iṣẹ́ tó máa ṣe nìyẹn èmi amúsàlẹ̀. ẹ wọ ẹ ní sùúrù gbogbo yín ti ń sọ̀rọ̀ látàrọ̀ èmi ò tí ì sọ tèmi ṣe rí nǹkan ẹyọ kan ṣoṣo tí mo fẹ́ ó mo fẹ́ kó mu mi ọyàn. ẹ dákun. máa fún un. ẹ dákun tó yọ lọ kí ẹ tó fi tó yọ. ẹ wá gbà mí ibo lọmọkùnrin wá gbà lọ lóhùn dúdú yìí. Òkúnnù ṣé ó wá sá lọ lé ni àbí wọ́n jí gbé lọ orí má ṣòro ṣe o bí orí òbí. Òkúnnù. nǹkan tá láìmọ̀ kan fi ń ṣẹra ẹ̀ lójú gbogbo wọn báyìí bí mo ṣe gbà á sílé yẹn bóyá ó ń kẹ́ná sí mi lábẹ́ ni òun ló mọ̀ ìgbà tó bá yá wọlé wá. ayé mi bàjẹ́ ní rí ọmọ ajáko ọ̀nà mo dáràn báyìí. àwọn ọ̀gbẹ́ni wo bí sọ fẹ́ gbọ́ èmi ò láìkì wàhálà ń tèmi èmi ń láìkì máa kọrin ni so tó wá gbọ́ báyìí àwọn kó bá mi gbé máìkì ẹ̀yẹ jáde kí n kọrin kó tẹ́ mi lọ́rùn kí tó wá bà lé ẹ. máìkì fún ẹ fẹ́ kọrin ni mo dáràn ọlọ́fun mi ti gbẹ́. omi ọmú tó máa mú rèé bí òkú tì mílẹ̀ náà tẹ́lẹ̀ wàá mú. ẹ bá tún jẹ mọ́lẹ̀ omi gidi dé bá wa. tó o bá ti mọ ilé ẹgbẹ́ mi ásìdì jáde fòfò mú. ẹ bẹ gba àti tiwa ẹ wo ojú mi ti pọ́yìn mo ti bá dé stroke. wo èmi ò ráyè òsì gbé kiri jáde kó jẹ. Òkúnnù ṣá máa wẹ̀ lọ ṣá máa wẹ̀ lọ tó bá ti ń fẹ́ gíga o máa fẹ́ kúkúrú tó bá ti ń gbọ́rọ̀ bọ̀ máa gbélé pa tó bá ti ń gbé dúdú máa gbé pupa ìwọ nìkan láàrin gbogbo wọn Òkúnnù ṣá máa wẹ̀ lọ ṣá máa wẹ̀ lọ àná ṣá máa wẹ̀ lọ. Òkúnnù ò fẹ́ wá bí tí ọwọ́ mi bá tẹ Òkúnnù wàláhì ó máa gbà torí pé kí ni iṣẹ́ owó tí mo ní kó wá ṣe ló kọ̀ tí ò fẹ́ wá ṣe yìí kò mọ̀ pé kò sọ́fẹ̀ẹ́
ọmọ kókò sọ́fẹ́ àbí àmọ́ ẹ dúró náà ó yóò ti wá dé náà. tí gbogbo ara lóye dé ti. Pẹ̀lẹ́ kí ló dé inú mọ́ máa jẹ́ ń dáràn o pẹ̀lẹ́ báwo ló ṣe ń ṣe yín báyìí níbo lẹ wá lọ látànà. Ajá ló gbé mi lọ. Ajá láì ṣọdẹ níbo ló wá gbé yín lọ. ara àwọn ajá náà mo já sí. à ń jọnu àwọn náà wá bà yín jẹ́ báyìí ẹ má lè dá dúró ẹ mọye míìkì tẹ́tí mú aago ló mà ló kórè tébù yìí. ṣé mo tún mọ mílíkì bí ni. ṣé ẹ mú míìkì ní ibì kan tẹ́lẹ̀ ni. ẹ wo gbogbo ẹ̀ ò tí ẹ yé mi mọ́ jàre àdá báyìí náà gbogbo ẹ̀ rí ẹ kò yé mi mọ́ ẹ dákun ṣé ẹ lè bá rí àgbo jẹ̀dí àtọ̀pẹ́ yìí. ṣé ó lómi àbọ̀ lọ́tí. èyíkéyìí ẹ ṣùgbọ́n ọlọ́tí ọ̀dà. ṣé ká falẹ̀ sí. tẹ́ ẹ bá fẹ́. ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yìí báyìí àṣé wọ́n ń dì yín ni tí èmi bá fẹ́ ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ni ẹ ti jẹ ẹ ti yó ó kù kẹ́ máa fọ́ piston ẹ wo mo máa bá yín palẹ̀ gbogbo ẹrù yín mọ́ ẹ lè gbé bí mọ́ o ọkọ tèmi ò sí nílé ni àmọ́ ó ń fowó ránṣẹ́ sí mi ó dẹ̀ ń tọ́jú mi kò sí àyè fúnra nù lọ́dọ̀ tèmi èyí tó mi lèmi ń jẹ́ o obìnrin tí ò bá dẹ̀ ti mọ èyí tó mi èyí tẹ́ mi lójú. àríhùnrò bòdélé o àríhùnrò bòdélé ìrìn àjò yìí o àríhùnrò bòdélé ohun ojú ẹ̀rí o tẹnu ò lè sọ̀tàn àríhùnrò bòdélé. Rukayat, Yorùbá ló ní iye kan lábàáhùn kò ju mẹ́ta lọ òótọ́ ọ̀rọ̀ òde wa ní délẹ̀ ká má lè sọ wà tìgbà tí ọkọ ẹ ti fi ẹ́ sílẹ̀ tó ti lọ tí ò bójú wẹ̀yìn rárá. wo àìmọye ọkùnrin ló ń lọ sí ìlú òkèèrè tí wọn ò bìkítà láti bójú wẹ̀yìn rárá pẹ̀lú ipò tí ó wà yìí tó jẹ́ pé kò sí ọmọ kankan tó gbé dání ṣé ìwọ rò pé ọkọ ẹ àti lọ fẹ́yàn mí nílùú òkèèrè tó lọ yìí. ṣé òkúnnù lè ṣe bẹ́ẹ̀ sá. àìmọye irú ẹ̀ àwọn ọkùnrin oríṣiríṣi tó ti fìyàwó wọn àtọmọ sílẹ̀ nínú ilé tó ti gba ìlú òkèèrè lọ tí wọn ò tiẹ̀ bẹ̀ṣù bẹ̀gbẹ̀ láti wálé mọ́ rárá. kúnnù mi ò lè ṣe bẹ́ẹ̀. ó jẹ́ ara máa mí àmì kan tètè lọ wá wọ̀rọ̀ kó fi ṣàdá kó lọ́ọ́ má jẹ́ kí tiẹ̀ gbé. olúwa ọlọ́run alágbára ọba tó ń gbébi gíga ṣebí wọ́n ló dá èkó lọ Síónì padà wá dá ọkọ mi padà fún mi ìgbàgbọ́ ọ̀pọ̀ obìnrin nínú ìlú yìí ni pé tí ọkọ wa bá ti lọ wọn ò padà sínú ìlú yìí olúwa ò torí pé wọ́n lọ bá tó ń ṣe ohun gbogbo tó sì ń gbọ́ ohun gbogbo wá dá ọkọ mi padà fún mi. olúwa ẹ ṣé torí pé ẹ ti dá ọkọ mi padà fún mi torí pé ẹ ṣì wà bíi tàtijọ́. àlàáfíà fún lè yìí o. àlàáfíà fẹ́yìn náà o ṣé kò sí. ẹ dákun mo wá fún ìgbélé lórí ilẹ̀ àánú lọ́dọ̀ yín bíi mi. ìgbélé lórí ilẹ̀ àánú èmi ò tí ì ní ìjọ débi pé màá ní church. Jésù gan wí ó ní ẹ jẹ́ kí ọmọdé wá. ẹ̀yin wá ti kúrò nínú màjèsín. òwe bàbá mi pa bíbélì gan sọ ó ní ẹnikẹ́ni tó bá ní kápá láti ṣe ìrànlọ́wọ́ fún náà lẹ́ni kejì rẹ̀ nínú ìwé mímọ́ sọ kó tọ́jú rẹ̀ dáadáa ni. ẹ wo ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ mi ò lè gbà yín sílé èmi nìkan ni mò ń gbé bí èṣù dẹ̀ lágbára bẹ́ẹ̀ ni kò ní gbàlà ẹ padà síbi tẹ́ ń gbé tẹ́lẹ̀ ọkọ mi ò ní pẹ́ dé mọ́ ẹ padà ẹ jọ. ọkọ yóò ní pẹ́ dé. bẹ́ẹ̀ ni. ọkọ tí yín ń bọ̀ padà bọ̀.
ẹ ṣé. Yes sir, ẹ ṣé sir. ẹ kú iṣẹ́ olúwa. Ẹ ṣé sir. olúwa ṣàgbára dùn. Ẹ ṣé sir. Irú èèyàn wo wá lélẹ̀? Olúwa Ọlọ́run ìyanu o, mo sì ń pẹ̀yìn, mo sì ń bẹ̀bẹ̀, ẹ bá mi dá ọkọ mi padà, ẹ bá mi dá padà. Torí Ọlọ́run ṣé nǹkan tí mo ṣe ṣó burú jù ni èwo ni kí n yẹ lówó kó má dáwó padà fún mi èmi ò fẹ́ gbogbo eléyìí náà. ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mi ò fi lọ yìí ṣẹ́yìn lẹ jẹ mi lówó dàbí kí n ti yín ó bẹ́tà o ẹ jọ̀ọ́. Mo ṣe mọ̀ pé a lè ṣiṣẹ́. Kọ́ndíṣọ̀n tí gbogbo wa wà yóò lè jẹ́ àṣẹ nǹkan. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé olóyún ò lè ṣiṣẹ́ á bẹ́tà kó wá iṣẹ́ o torí èmi máa gba owó tèmi. Má bínú, kájọ náà má bínú. ẹ má jẹ́ kí n wojú ẹ o má jẹ́ kí n wojú ẹ o wo jẹ́ kí n sọ fún ẹ o ṣé orí owó yẹn máa gbà lọ́wọ́ ẹ máa fomi ṣàn ẹ lọ́wọ́ tówó yẹn bá pẹ́ jù á jẹ́wọ́ pé jẹ́ fún ẹ. Ọjọ́ ní sùúrù ẹ ṣe tó bẹ́ẹ̀ wá ni. Kí lẹ́dẹ̀ wá gbé kí ló jù kí ló bá ọ̀gá Ọlọ́run máa ṣàánú wa o kó tẹ̀lé oníṣẹ́ bọ̀ tó fẹ́ ṣe. Ọjọ́ ní sùúrù ẹ fẹ́ kúnra o ẹ jà tẹ̀lé ayé o. Ìrìn àjò ló wáyé o aláyà ìrìn àjò ló wà oríṣọ́ ẹ̀dẹ́lẹ̀ irú wàhálà wo ni mo kóra mi sí báyìí o owó ni mo wá sílùú yìí nǹkan míì ló tún yọjú ṣé mi ò ti wá daṣọ àránbora dáràn báyìí. ìrìn àjò ló wáyé o aláyà ìrìn àjò ló wà oríṣọ́ ẹ̀dẹ́lẹ̀ ìrìn àjò ló wáyé o àjò ló wà oríṣọ́ ẹ̀dẹ́lẹ̀. Ṣé wọn ò sọ fún ọ tẹ́lẹ̀? Òun sọ fún wọn pé wọ́n gbójú lówó lọ́ọ̀ rẹ̀ wọ́n gbèdélé ẹ lọ ọlọ́mọ àrídẹ́gbé ni ọ́. Sọ́ọ̀rí bọ́ ṣe ṣe mí ńgbà ó ti dé mo ti mọ̀ pọ́kọ mi ní ọ́ ká gbọ́ wẹ́rẹ́ ló kù báyìí o. Ọ̀yà tí ẹ wá lọ sóúnjẹ fún ẹ kó o wá jẹun bó o ní ṣáájẹ wa. kí ló ń ta. amósùn béèrè rẹ. amósùn kọ ààrẹ gbé ni dákúnjẹ ń lò. mo dà. jẹjẹrẹ. kí ni. ọkọ mi ń ro bòdélé o wá rí ń ro bòdélé. ọkọ mi. ìrìn àjò yìí o wá rí ń ro bòdélé. ohun ojú ẹ̀rí o. Ọkùnù ìgboro ti dàrú o wàhálà ti dé o ìgboro ti dàrú. kí ló dé Ògbómọ̀ṣọ́ sá ni ìbàjẹ́ kí ni ti ṣẹlẹ̀ gan. ṣe fẹ́ sọ pé o mọ̀ pé gbogbo àwọn obìnrin ló ti wà nípò tí mo wà yìí tá a sì lọ́kùnrin méjì nínú ìlú yìí okùnù. níjó mo ti ajáde kan yìí ìwọ náà ló ní pẹ́pẹ́ sí o ìgbọ́dọ̀ mọ jáde o ìgbọ́dọ̀ mọ rìnrìn yàkán inú ilé tí mo wà rè bó ṣe á fẹ́ mọ ti ṣẹlẹ̀ ń ta. Òkúnnù ọ̀pọ̀ mọ̀. ẹ dúró tí n bá gbọ́ yé wípé àwọn obìnrin lóyún ta ló fún ọ. Ìwọ náà la máa bì. Èmi kẹ mélòó lára mi. Mélòó lára mi. Òkúnnù. Bọ́ sí owó mi ni mo wá gbà o ṣé o mọ̀ pé ó ti ń dájọ́ ti pẹ́ ọjọ́ dẹ̀ ti pé báyìí o so abẹ́ta kò wọlé báyìí mi ò mọ ibi tó ń tọ́jú owó sí kó fún mi ní owó mi. Ibi lẹ́yìn wà ní àwọn àròbí ẹ ti kúrò ń lu yìí ni. O ṣáà ti rún tó fẹ́ rí torí náà ló jẹ́ kó wọlé láì kanlẹ̀kùn. Òkúnnù torí kún aláyàkí. ẹ gbọ́ kí ló mú yín tí ikùn yín fi tó báyìí. mo jẹun yóò ní. ẹ sì ní jẹun bẹ́ẹ̀ ṣé wọn náà gbọ́ wọn náà jẹun yóò ní oúnjẹ pọ̀ lu yín ọkùnrin lẹ́ẹ̀kan ní oúnjẹ pọ̀ lu yìí nígbà tèmi náà dé lu yìí báyìí kan mo ṣe rí. Aláyàkí ìwọ jẹun yó ó dáa náà kò burú wàá máa lọ tó bá dé lọ́la kó wá gbowó rẹ̀ tó bá yá àṣìgbogbo fẹ́ tù. Bọ́ sí kí ọ̀la má yẹ o ìwọ náà mọ orí èèyàn tí mo jẹ o. ó ní wọ́n máa lọ. ó ní ẹ máa lọ. ọ̀rọ̀ ní ọfà mójútó gbogbo ní wọn ti ń róyún gbogbo ní wọn ti ń róyún tí gbogbo wọn ní báyìí.
sáà ń jẹun wọ̀lú yìí ni. okun náà okun náà ó mọ̀ dojú tì mí. ọkọ ọ̀run ni ó jẹ mọ ọkọ ọ̀run sì máa ń fún yàn lóyún kí. Alhamdulillah, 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 alhamdulillah. لبيك اللهم لبيك yan gidi tí ẹ mọ̀ pé alhamdulillahi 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 alhamdulillahi. Orí ẹkúnlẹ̀ tún wà ní ẹpẹ̀lẹ́ ẹ̀kọ́ orí èèyàn ọlọ́run forí jìn ọlọ́run tí a sáfẹ́fẹ́ rí. ẹ ṣe ẹ̀dọ́dúpẹ́ kú bá mi dára ara mi. ẹpẹ̀lẹ́ kí ikú ṣe pé ẹ fẹ́ràn ọkọ yín tó kú náà ṣùgbọ́n Jésù fẹ́ wọn jù bẹ́ẹ̀ lọ ẹ má sunkún mọ́ tẹ́ bá ní kẹ́ wá máa sunkún látòní dọ̀la kò lè jí ọkọ yín mọ́. mo mọ̀ àfi kí Jésù bá fi mí sílẹ̀ ló kù. èmi gò ní fi yín lẹ̀ tí Jésù fi dé ọ̀dọ̀ yín wọ́n wà fi yín lẹ̀ kẹ̀ kódà n ó sojú wọn sẹ́yìn ibi tó kọ yín bá wà lọ́hùn inú wọn máa dùn tí wọ́n bá ń wojú wẹ̀yìn pé ẹnìkan ló sì tó tìyàwó mi báyìí ẹ pẹ̀lẹ́ ti tó ẹ wá jẹun náà kó tó di pé a sùn. mi ò jẹ́wọ́ ṣe. ẹ wò ọ̀rọ̀ ẹkún kọ́ ni gbogbo tí ń bẹ ńlẹ̀ yìí ẹ jẹ náà ni ẹ wò búrẹ́dì kan bẹ́ẹ̀ bí tí mo ra wa bí ọ̀tá méjì ṣe tó ń bẹ nínú báàgì. ẹ ṣe wo dúpẹ́ mi ò jẹ́. ẹ wòlíì. sá. wòlíì. sá. ẹ wá sùn ẹ wá sùn. ẹ ṣe. ọyìn sì lọ wọn sì mú nǹkan kan lọ àti èyí mú nǹkan kan lọ tí máa ń lọ èmi ọmọ bó ṣe mọ ní ìsìn mo kó gbogbo ẹ lẹ́wọ̀n mo mú nǹkan kan lọ. ewu ọmọ ni mo ayọ̀ abara títí. ẹ ṣàpò ewu ọmọ o ọlọ́run àwọ̀ ọlọ́run àdá sí i. àmín. a bá ń fi kíní sí kẹ̀kẹ́. abẹ́ẹ̀ rí pé mi lọ lọ́pẹ́ òun ọ̀rẹ́ mi ṣe bẹ́ẹ̀ ó kúrò láwùjọ àgàn ọmọbìnrin làǹtìlanti ládániwáyé fi bá mi ta lọ́rẹ ó tọ́pẹ́ àbí ò tọ́pẹ́. ọpẹ́ ni o ìdùnnú sá. ọmọ dàbẹ ni pé sáfíìsì wà ní yàrá àti ẹ̀yìn. sáfíìsì wà nù yàrá mi ẹ rí mi kí n lọ pè lórí àpáta rí ni. táyì bọ́dọ̀ ọdún kankan kálẹ̀ yìí. bá ń fi kíní sẹ́nu rẹ̀ báyìí. táwa ní. hello. ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta. ọjọ́ kan pẹ̀lú. àti ẹ̀dúpẹ́ tẹ́ ẹ gbé fóònù lónìí. ẹ kú ewu ọmọ o. ẹ lẹ ẹ ṣeun amínú. bẹ́ẹ̀ ni ẹ ṣeun. ilé ọlọ́mọ lọ wà ní. ilé ọlọ́mọ mọ wa o. èwo láàbí mọ́ nínú àwọn ọ̀rẹ́ rẹ o. ọ̀rẹ́ o ọ̀rẹ́ mi kankan ò bímọ o. èmi gan-an yìí lọ́lọ́wọ́n ọba mi jogún ọmọ fún. ẹ gbà gbà mí. ọjọ́ yọ ọ lẹ́nu. ẹ dákun mọ̀ ń bọ̀ wo àwọn àlejò ń dóde mi yá yẹn jẹ ẹ dákun ẹ mọ́ bínú sí mi ó di e. ẹ mọ́ bínú ó ga ẹ wọlé ẹ wọlé ẹ wọlé. ó yọ ẹ wọlé oúnjẹ mẹ́nu. kí ló ṣẹlẹ̀. ilé mi mà ti dàrú kẹ́ ìyàwó tí mo fẹ́ lé ló ti lóyún tó ti bí mo fẹ́ lómi yìí.
kí ló wá burú ń bẹ̀ ẹ́ ṣàkó ewu ọmọ. owó ewu orí gbogbo ni wọ́n kó ewu ọmọ sẹ́mi mo fún lóyún sípò wà ń lé ni. Kí lè tí ò gbọ́ rí obìnrin olóbìnrin kan náà lẹ́yìn náà wá sàbálẹ̀ yìí. àsọ̀rọ̀ wèrè kó lọ sọ lẹ́nu yìí ṣé bọ́kọ̀ tiẹ̀ kú ni sẹ́mi kú ni wọ́n ní bọ́dọ̀ di ọ̀bà kú ojú ìròyìn ìlú gbẹ́gi ṣé ọ̀rọ̀ òsínwó lọ sọ lẹ́nu náà tọ́ọ̀sọ kẹtàkẹtà òfò. ibi ló wà lóòótọ́ wọn ò parọ́ mọ́ ẹ. Ìtùnú aṣẹ́wó ló gba kinní burúkú yìí sílé tó o sì mọ gbogbo ohun tí ń lọ ládùúgbò ó yá o ẹ dìde. kí ló ń ṣẹlẹ̀ nígboro tí ọkọ bá kọ ẹnìkan kọ́ ló máa fẹ́ torí pé mo wá gba Jésù báyìí sí kí n má gbádùn ara mi. àbí. mi ò lè rí nǹkan tó dáa báyìí kí n má gbà á mọ́ra kó tọ́jú mi dáadáa tó ẹ lè mélé yìí lọ. ìyàbẹ̀ ìrọ̀lọ́. Ìyá Jésù àbọ̀ wa bá ní tí dáàdì wa gbogbo ń tẹ́ ẹ dálẹ̀ ẹ wá lọ. ẹ jà ní kí mo ní kí n máa lọ. dákun dákun ìfẹ́ ìgbẹ́ rẹ̀ ló bá ti ní mi gbà yẹn. ẹ má mọ̀ lọ. ẹ má bù lọ. wàrí ń ròbó délé o wàrí ń ròbó délé ìrìn àjò yìí o wàrí ń ròbó délé ohun ojú ẹ̀rí o tẹ́lẹ̀ ò lè sọ̀tàn wàrí ń ròbó délé. kí ló fi rò wá ṣe. àyè mo ké wá pọ̀ mọ́ èmi náà láwọ̀ ẹrù tẹ̀ jẹ́ ń kó gbogbo fìlà mi bẹ́rù lé bàtà mi bẹ́rù lé jẹ́ lọ́kọ̀. Ọlọ́run wà lákà ẹ̀ ó tẹ̀lé ẹnu sọ̀rọ̀ pẹ̀lẹ́nu la tó lanu tó sọ̀rọ̀ òṣì lẹ́nu yẹn ìwọ láì lójú tí ọkùnrin tó ń jílago mẹ́rin ẹ sọ fún mi ṣé gbogbo tó dálé yìí tó sọ gbọdọ̀ láàbò ara yìí ṣé o lè kó tọ́ níṣẹ́ mi ẹ̀ gbé. ṣé o lè dá jẹ́ nǹkan tó ń sọ nìyẹn o. kò síbi tí mo fẹ́ kó yín náà kò síbi tí mo gbé. bẹ́ẹ̀ náà ti sọ gbogbo ẹrù tó kó sílẹ̀ yìí sí kí ló fẹ́ fi ṣe wẹ́rù ó dẹ̀ tún sọ̀rọ̀. ẹ jẹ́ dúró kí la ẹ jẹ́ ká gbàrọ̀ ń di ẹ. Ẹ káàárọ̀ o. káàárọ̀. Ṣé ẹ sùn dáadáa? àdúpẹ́. Mo ní mọ́jì ń gbà wọ́n pé irun àsàlá tún dàjí ni. Ẹrù yín rè kí ọjọ́ tó lọ jù báyìí lọ. Kẹ́lẹ́ wàá wọ̀ lọ ọjọ́ tó lọ. lọ síbo. Lọ́dọ̀ rẹ̀ yín fò sí. Ọlọ́run ò ní jẹ́ ẹ̀yin ó di ẹ̀yin ìyá òkè òkun òkè jẹgbọn Ọlọ́run mọ̀ ṣe ń dábàá jẹ́ o èmi ò wá fi ó lẹ́kìn lọ sàdìpọ̀ mi kan láíláí. Pé ẹ lọ́mọ. Èmi ò lọ́mọ o. Alihamdulilayi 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 rọ́bì alamina. Ṣẹ́rọ́ Ọlọ́run wa yìí ọba tí ń gbọ́ àdúrà ni. Ǹjẹ́ yìí mọ̀ pé látàlẹ́ àná tẹ́tí fún mi pé ń rebi kan wọ́n sùn. Kí ló wá ń ṣe? Ìdí àdúrà tí mo ti wà látàlẹ́ àná ó ń mú wa títí dàárọ̀ yìí tí ń dìde. Mo ń gbàdúrà sọ́lọ́run ọba wípé àníṣe gbogbo ibikíbi táwọn olóore wa bá wà àríwá ni o gúúsù ni o ìlà oòrùn ni o ìwọ̀ oòrùn ni o wípé kán tètè dé kánmọ́ ibi ò fẹ́ rebi kankan mọ́ wulẹ̀ dààmú ká. ṣó tiẹ̀ rí ọ̀dọ̀ Fowóṣeré tí mo ní mọ̀ ń lọ nílùú Aláyàkí mo ti lọ bẹ́ẹ̀ mo ti dé bẹ́ẹ̀ ni jíjí tí mo jí bó ṣe ń wù mí ibẹ̀ mo ti ń bọ̀ ìyá ni mo sì bá bọ̀ ń bẹ̀ wọ́n á fi ọ́lẹ̀ ń máa lọ sàdìpọ́lù kan ilé ọ̀wà á dàrú ọ̀nà ọ̀wà á dàrú rárá o Ọlọ́run ní jẹ́ mi ò lọ o. Ògùn ọkọ rúkà yá. Èmi ló jẹ́ àjọmọ́ ìgbà náà. Àjọ wa tipẹ́. Ìyàwó mi ẹ káàbọ̀. Ẹ̀yin mo rí báyìí láì gba físà. Ẹ jókòó ẹ kú rìn
sọ́kọ̀ òde kò adúpẹ́ o ẹ̀wọ́ mi pàtàkì ṣe wà òkè ẹ̀bíjọ́ mẹ́ta ẹ̀gbọ́n mi ńkọ́. ọ̀nbẹ ẹ̀jẹ̀ wọ̀ ẹ̀jẹ̀ máa ń gbé mi bá. òkúrú ọkọ̀ rúkà òkúrú. ọkú. Àṣàbí tí ń sadọ́là lámẹ́ táwọn ọ̀tá rẹ̀ wá ń sa òkúta ẹ mọ̀ nílẹ̀ ṣé dáadáa lẹ dé. ṣe wà òkè àdúpẹ́ fọ́nà o ẹ̀bíjọ́ mẹ́ta. ó jàre ẹ̀lẹ́. omi ni wọ́n tutù ọwọ́ yín wọ́n tutù ọwọ́ yín dáadáa. wà tí wọ́n jẹ fún ìyá ọkọ mi kí lẹ jẹ. àmàlà tó fẹ́lẹ́ pẹ̀lú ewédú. ẹ jọkà ọkà ẹ̀yin kọ́. èmi náà fẹ́ bẹ́ẹ̀. ọkà àti ewédú àbí yóò dáa fún yín. tí wọ́n pọ̀ ó ní jáde bí àbíkánà nù ẹ lẹ́ẹ̀kú rè bó wà gbogbo ọ̀hún ẹ ṣé òun gbúrò Táyọ̀ Balógun. a máa ríra. òun náà ní Indiana State lòun wà ní ìsìnlẹ́gbẹ̀ẹ́ Chicago. bẹ́ẹ̀ni. èèyàn dáadáa mèèyọ èèyàn ní ẹ pẹ̀lẹ́. ọ̀nkú ọ̀rẹ́ mi ẹ̀lẹ́lẹ́ níní ọlá tí mo dé sọ́dọ̀ ẹ̀. ẹ mọ̀ nílẹ̀. Yes sir. ẹ ṣeun ẹ kú tọ́jú. Yes sir. ẹ̀yin lè kó àmójú bẹ́ẹ̀ lọ sá ẹ ra sá ẹ kú tọ́jú wa sá. àwa nù ẹ ṣe àdúpẹ́ o. Yes sir. bọ̀ ọ̀nkú báwo ni bíbá ìṣèwárí bá ó yẹ kí bàá ti tú ìjìjì báyìí lọ náà. ọba tó sì jù báyìí lọ gbogbo nǹkan tí obìnrin ránṣẹ́ náà la fi ṣe wọn bá tá a ṣe yìí kì í ṣe pé wọn náà gbìyànjú àmọ́ bó ṣe wo omi pọ̀jọ̀ ká lọ omi pọ̀jọ̀ ká lọ. ó dáná nítorí mo ṣe wá sí Naija so mo wá láti mọ̀ yẹn lọ sí Amẹ́ríkà. ó fẹ́ mú mi lọ ìlú èbó. ẹ dákun Rúkàyà wa ń kọ́. Rúkàyà ẹ dé máa fowó ránṣẹ́ sí wọn. èyí máa fowó ránṣẹ́ sí. of course yes. Àṣàbí ọkọ tiẹ̀ gan kọ́. ọkọ kò sọ́kọ l'Amẹ́ríkà mẹ́. kò sọ́kọ. ọlọ́gbọ́n ọ̀rẹ́ rẹ̀ ẹ̀rí nǹkan báyìí ọkọ tí ń kọ́ ọjà yìí. Amẹ́ríkà lọ́wọ́ àwọn jọ wà lọ́hùn ni òun náà lọ rán sí mi gbogbo nǹkan tán fi ránṣẹ́ ló bá mi kó wálé. bẹ́ẹ̀ ni sà. ó tó gbòó tí wọ́n ti wà ń bẹ̀. ọdún kejì rẹ̀ báyìí. mélòó ni wọ́n ti wá wálé tí wọ́n wá wò yín. wọn ì tí ì lè wálé torí wọn ì tí ì fún wọn níwèé ìgbélú. ẹ̀yin ọlọ́ba wọn ni. wọn fún mi fíìsà ní sà. Àṣàbí ẹ dákun ṣé ọ̀rọ̀ lẹ́yìn méjèèjì ń sọ ń gbòòrò ẹnu yìí. ó mímí lọ ìlú èbó abẹ́ẹ̀kọ́ yín wàá fi Rúkàyà tèmi lẹ̀ tí ń tẹ́ pé ń wojú Ọlọ́run ni ẹ tún dá mi pa àṣìlú aláyàkí ó dáa ẹ dákun bẹ́ẹ̀mi náà bá wà lọ ìlú èbó bọ́n ọkọ yín ṣe lọ ọkọ tí lè ṣe lọ kémi náà lọ ìlú èbó bẹ́ẹ̀ tọ́lọ́run tún wá ṣe tí ń tètè ríwèé ìgbélùgbà tí wọn ò sì fún Rúkà náà físà bíi ti níní ọlá yìí kíyàwó mi wá díyàwó ń yàwó ń tá láì mọ̀kán mọ̀ fi ń ṣe rẹ̀ lọ́pọ̀ gbogbo ohun tẹ́ fi ń ṣe yìí ọkọ ń bẹ ní èbó ìyàwó ń bẹ ní Nàìjíríà àdánwò tó ti ṣẹlẹ̀ ní ilé àwọn èèyàn láyé kéré mi kọ́ tọkọ ti dọkọ ọlọ́kọ lọ́hùn tíyàwó náà ti dayan láyà rìn tọmọ ti dọmọ ọlọ́mọ ṣé gbèsè ayé bẹ́ẹ̀ la máa gbé lọ ẹ̀yin náà lẹ́sìn ní ntọ́lọ́mùbá ti sopọ̀ ó yẹ á wà báyìí ni kí ló dé táyà tá a dá lè ní sùúrù náà ìwọ náà wàá wà lamẹ́ríkà fún di ọdún 5 oníkànsán kọ́ lamẹ́ríkà mẹ́ẹ́ kò lè sí mẹ́ẹ́ níbo ni ó ti sí kódà kò lè sí họ́ ayé kọ́ ẹ̀ ń gbé yìí ayé kọ́ dáadáa abékejì ẹ̀ mi ò lọ o láíláí fún àbàdà. mo ti gbọ́ nǹkan tẹ́ sọ mo promise pé màá lọ́kọ kí n tó padà sí Amẹ́ríkà. Come to think of it owó tí mo fẹ́ fi rán yín lọ sí Amẹ́ríkà kì í ṣe owó kékeré tí n bá kówó yẹn fún yín kọ́ kẹ́ fi establish ara yín. ọ̀rọ̀ lọ sọ yìí níní ọ̀rọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọ yìí gbogbo ohun tó bá fẹ́ fi mi lọ ìlú èbó tí n fi lè lọ tó máa sin gbà káàkiri kó fún mi bí jẹ́ fi wá nǹkan kankan máa ṣe àyìnbọn bá tó ń ṣe tó ń ṣe ẹni ṣe ebi náà fi ṣe gbogbo tí mo ṣe kíkí là ń bá ká pápá ìṣẹ̀lẹ̀ ẹ̀jà èmi ò lè fi Rúkàyà lẹ̀ o ẹ dákun torí Ọlọ́run ẹ mọ̀já ṣe bẹ́ẹ̀ ẹ̀yin náà ẹ lọ́kọ yín bẹ́ẹ̀ láti ọdún 7 ẹ dákun ṣé bọ́kọ yín ṣe wà ní ọ̀hún tí ń bẹ́ẹ̀ lù èbò ẹ dákun ṣé wọ́n yọ̀ ṣé ọ̀wọ́n yọ̀ kí n má kọjá yàrá mi náà ni sẹ́yìn náà yẹn gúgúrú
látọ̀dún keje ẹ̀yin náà ẹ ṣe ṣá bó ti jẹnu bó ti lóun ọ̀jẹ̀nu ọlọ́run ẹ̀mí ọlọ́run. ìdí abájọ rẹ̀ o. ìdí abájọ rẹ̀ o. tó bá yà lọ kí wọ́n àwẹ̀ wọ́n máa yà wá kí ẹ. ẹ̀yin aláya kí ẹ kọ́gbọ́n. ẹ̀yin aláya kí ẹ kọ́gbọ́n. ohun tẹ wá lẹ́yìn ìṣùkọ. kẹ má rí lẹ́yìn ewúra o. ẹ má fi lé bí gẹ̀rẹ́wù. torí pé tó bá rẹ̀ dẹ́bẹ̀dẹ̀ jẹ́ ẹ̀dẹ̀ yẹn ló padà sí omi nínú. ìfẹ̀lẹ́ sọ́kùn òde èkó ọjọ́ mẹ́ta. wà bẹ́ẹ̀ yẹn wà bẹ́ẹ̀ yẹn. tọ́wọ́ bá ṣe àwẹ̀ wọ́n máa yà wá kí ẹ. ẹ̀yin aláya kí ẹ kọ́gbọ́n. ro ọ̀dà mi àgbà dànù síta ọjọ́ bá ṣe tẹ́ tí ó rọ̀ mọ́ nǹkan o ìwọ ló ṣe ra rẹ̀ o ẹ̀yin aláya kí ẹ kọ́gbọ́n ẹ kọ́gbọ́n ìdí abájọ rẹ̀ o. ìdí abájọ rẹ̀ o. tó bá yà lọ kí wọ́n àwẹ̀ wọ́n máa yà wá kí ẹ. ẹ̀yin aláya kí ẹ kọ́gbọ́n. mo torí oyin o òkúnnù wà láti dé o. sókè afárá mo torí ẹkùn mọ́ o mo fọmọ lọ́nu yá ẹ̀ wò kò sóhun tó dára bí kí tọkọtaya máa gbé ọ̀nà tó. ìdí abájọ rẹ̀ o. ọ̀rọ̀ lóde lẹ́yìn o. ìdí abájọ rẹ̀ o. ọlọ́gbọ́n ẹ̀fọ́ yege. tó bá yà lọ kí wọ́n. ẹ má ṣe yà lọ kí wọ́n. wọ́n máa yà wá kí ẹ. máa retí wọn. ẹ̀yin aláya kí ẹ kọ́gbọ́n. ọkọ torí owó ó fàyàlẹ̀ rògùn. ìyàwó torí owó ó fọkọlẹ̀ rọ̀ṣà. ìwọ tó tó kún tán sáde o. aláya kí wọlé. alágo lọ́wọ́ ń bẹ níjẹ̀bú òde o. yéèpà ìdí abájọ rẹ̀ o. ìdí abájọ rẹ̀ o. tó bá yà lọ kí wọ́n àwẹ̀ wọ́n máa yà wá kí ẹ. ẹ̀yin aláya kí ẹ kọ́gbọ́n. Wálé Akórèdé Ògúndùn IB production àtẹ̀mí tó fẹ́ ti wá. ajá òní já mọ́ lẹ́yìn ẹkùn àwùjọ la ṣe pẹ́pẹ́ o àmì o.